Adébísí,
ejide tainde omo ni ogunsi ojaja keji ta bi esi o baba o ma tele ko o darugo wa dagba wa dogo lo tu fe a lo mo ba ka bo ri da re da sa ka wa na lawo baba un e pa to ju ni o e ma wa ti o de ma wa yi ti baba awon to ti wa tele tawon agba won awon egbo won iku ma gba won lowo yi baba e ma ma ri un se eh kadesi olorun to da yi o mo kan to fi o mo ko to da yi atiru atomo atete mo ta ba ti pe waju yi o ti se se e ma fun olowo ma re ni jade awon mo ni to awon mo yo ni toro je o ni toro je o gbo fe se o adupa o yin baba baba adupa o ay adu baba ja adu bayo ditu ditu bayi e ni tanu le wa o e ni tanu le wa o ati awon awo olodun rerin dilogun ejo